Olúwa tó ìmú tí àyàsá ọ̀là bá ti jìnrìn àbùṣemùṣe. Happy birthday to you o. Mùtí Olúwa tó yìn àyàsá ọ̀là ló sọ ọjọ́ ìbìlò oníkoríjó pẹ́ láyé. Bí Adélíkẹ́ ọmọ rẹ̀ ló pe mí lórí aago, ó ní Láyọ̀mí Santa òní lọ́jọ́ ìbìyẹ iyẹ̀mí abiyamọ tòótọ́. Gbọ̀rọ̀ wúra iyebíye mo fẹ́ kí o bá mi kí. Adélíkẹ́ ọmọ rẹ ní kí ọ ní gbèjègbè ìjọ, ó ní o sí òkú ọ̀rọ̀ ọmọ. Ó ní ẹsẹ̀ ìsà ọmọdúnlọ́lẹ̀ Elédùmarè, ẹni bá ní òkú onítọ̀hún ni ó fi òsìlẹ̀ sáyé lọ. Ilé rẹ ò ní ìdílé ò ní ilé o, ọ̀nà rẹ ò ní dáná lọ́nà, ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ, ọkọ rẹ ò ní dọkọ lọ́kọ, iṣẹ́ rẹ ò ní diṣẹ́ oníṣẹ́. Ẹni bá ní o máa máa dúró jẹun ọmọ onítọ̀hún ni ó fi òsìlẹ̀ sáyé lọ. Mo ní mùtí á ikú tí ó pa o, ikú tí ó pa o, ikú ọ̀hún kò ṣe wèrèwèrè kó lọ sílé àwọn tó ní kó máa máa jẹun ọmọ kó lọ pa wọ́n o. Mo ní kórí jẹ́ ó pẹ́ láàyè o. Adélíkẹ́ ọmọ rẹ forí sí mi lẹ́nu, ó ní kọ́ fúnra tóun, ó ní ìyá ló lọmọ o, ìyá ló lọmọ o, yèyé ló lọmọ o, ìyá ló lọmọ lọ́jọ́ ìdùnnú o, yèyé ló lọmọ. Mùtí á kórí jẹ́ ó pẹ́ láàyè o, kórí jẹ́ ó dúró jẹ wọn mọ́. Ọwọ́ rẹ tó ṣe kú sí o, ọwọ́ rẹ tó ṣe kú sí o ni yóò jọbẹ̀ rẹ̀ tó bá jiná. Mo ní ẹni ẹlẹ́ni òní gbaṣẹ́ rẹ̀ ṣe lọ́jọ́ ire. Mo ní ire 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 ni yóò máa wọlé tọ ọlọ́lẹ̀ Elédùmarè. Mùtí á o, mo ní kórí jẹ́ ọgbọ́ bí olúgbọ́gbọ́ ti rí gbọ́ o, kórí jẹ́ ọgbọ́ bí olúgbọ́gbọ́ ti rí gbọ́ nílé ayé. Adélíkẹ́ ọmọ rẹ ló rán mi sí ọ, ó ní bó o mọ̀ rẹ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Olúwa tó yìí jẹ́ ìṣe wéré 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 o, àyàsá ọ̀là jẹ́ ìṣe wàràwàrà kí mọ̀ rẹ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Wọ́n kì bí ológun ẹrù o, mùtí àyàsá ọ̀là wọ́n kì ọ bí oníwọ̀n gbọ́ ìwọ̀fà o. Bí wọ́n lọ́mọ ẹ̀gbẹ́ aláàrọ̀ o, ẹ̀gbẹ́ aláàrọ̀ níṣe láwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ ogun bọ́ dédé, ọmọ olúyẹ ẹ̀kọ́ àgbà o, ẹ̀gbẹ́ oníkan àbàtà, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ, ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ, obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹ̀ ni o, àwọ̀ sápò ẹ̀ ni o, èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sínú igbó ọmọ ẹranko burúkú àárọ̀ mú jẹ. Ọmọ ẹni kúkúrú lọ́sàn o, ẹni kúkúrú lọ́sàn gbọ̀rọ̀rọ̀ bọ́dọ̀ rú, ọmọ oníta èjì ń gba, ẹ̀rù ń gba ọmọ màmá ń gba o, ẹ̀rù ń gba ọmọ màmá ń gba o. Wọ́n ní kọ́ ọmọ màmá gbá mọ́, wọ́n ní kọ́ ọmọ màmá gbá mọ́, nítorí ọmọ ọba ò ní jẹ́ ṣe bí ẹ̀rú, ọmọ ọba kò ní jẹ́ ṣe bí ẹ̀rú o, nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alówó ẹrú mà ní tẹ̀kọ́, nítorí ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Mo ní ọmọ alówó ẹrú nìyà o, ọmọ alówó ẹrú nìyà o, màmá ní tẹ̀kọ́. Mo ní ọmọ ẹ̀ṣinlé amúṣe régùn, tó bá wà nílé a máa dún bí odidi ẹran fún ni jẹ. Ọmọ onígi mẹ́ta ní ìgbẹ̀jù, ọ̀kan ń sowó, ọ̀kan ń sòyún o, ọ̀kan tó kù ní sọ aláàrí bàbá aṣọ. Ọmọ mo lè jẹ́já mo lè gùnyàn, mo lè jẹ́já mo lè gùnyàn, ọmọ pẹ̀jà fẹ́ jáde. Ta ló lẹ́yìn olómi lẹ́pẹ́ o, ta ló lẹ́yìn olómi lẹ́pẹ́ o. Mùtí á bá mi bí wọ́n lè rè wípé ta ló labata bútú bàbá omi kómi, ta ló lẹ́yìn olómi lẹ́pẹ́ bá mi wọ́n lè rè wípé ta ló labata bútú bàbá odòkodò. Mo ní ẹni bá báyìí dé ẹgbẹ́ aláàárọ̀ o, ṣukuṣuku ẹja lẹ̀ ń gbélé wọn lọ́wọ́, ẹni ò báyìí dé ẹgbẹ́ aláàárọ̀ egungun ẹja lẹ̀ ń gbélé wọn lọ́wọ́. Mùtí á mo bá ọdẹ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ, dákun màmá gbé egungun ẹja lé mi lọ́wọ́, ṣukuṣuku ẹja ni ó gbé lé mi lọ́wọ́ o. Happy birthday to you o, happy ọmọbọjá gbọ̀rọ̀ kóríjó pẹ́ láyé. Nínú owó nínú iyì nínú aláfíà tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè bàbá mi àtàrọ̀ bí àgógó. Adélíkẹ́ ọmọ rẹ ló rán mi sí ọ.